elekeji opelu bade o sauti alaji arewa atukore bi kera wa ilati wa tumuni makatia allahai wa tumuni piga watu alai twala kutibidi akora ya dai eleka hanta dari wotuai ai Are you my Hello. الله أكبر الله أكبر الحمد لله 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 Ni je ni e mi fi so le pa zo le on
Papa, il y a une paix au pays. Elle est paix au monde.
àwọn náà tún dúpẹ́ tó tún ṣojú ẹ̀ ní èdè àdúrà pẹ̀lú òkú ọlọ́run ó ṣẹṣẹ bẹrẹ ẹni pé bàbá rẹ àgọ́rẹ tí ọlọ́run ṣe tó ti fìtí bàbá ti ṣe lọ òun wọ́n náà ti wá bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú òkú ọlọ́run torí inú orin bàbá rẹ náà nílé ọlọ́run inú orin bàbá rẹ náà ni gbogbo àwa tá a dúró yìí àìmọye mílíọ̀nù yìí ni bàbá rẹ ti sọ nìyẹn pẹ̀lú òkú ọlọ́run ó ti bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú òkú àgbáríkà tó pọ̀ ọlọ́run àbá wa ṣe ó wá ní gbogbo wa má yìí lọ ó lóun ní. If you go outside, there's food outside, so just go outside and just, you can line up and you get your food and you can leave. Thank you so much, my God bless. Only one day was that. Only, yeah, I'm not sure. Only you can be go go out. Only go go out, I have to. Like my own love, I see my back. And you know, we support the foundation, eh? Oh, yeah. No, we support it. Yeah, I'm not sure. N pé àwọn náà fẹ́ sọ bọ́ọ̀tì foundation pẹ̀lú owó 100,000 naira. So wọ́n ní ọlọ́run náà sọpọ́ọ̀tì ẹ̀ pẹ̀lú 100,000 naira. Wọ́n kì bá ẹni sọ fún àná ọ̀dọ́ ọ̀dọ́. Fi sọpọ́ọ̀tì olórí wa. Aṣíwájú Sẹ́nẹ̀tọ̀ Ahmed Bọ́lá Tinubu Jagab of Africa President wa ti 2023 ẹ sọ pé ó ti wọlé ààrẹ ti sọ bẹ́ẹ̀ dáadáa àsìkò tí wọ́n yìí ọlọ́jẹ́ kí Nàìjíríà ò dáa àsìkò tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ọlọ́jẹ́ tí gbogbo wa náà dá mẹ́ ààrẹ ni ṣe Aminu. Bí aláàbí wa Robes Abdulaziz àwọn jẹ́ ìyá fún. Wà á yẹ kó sẹ́lá wa ọmọdé ọ̀la ẹ̀kọ́ ẹ̀kọ́. Mo bá Aláàjì Mùsùlùmí àtúnṣe ẹ̀sọ́ mo bá wọn pẹ̀lú ọ̀la. Ẹ̀ hàn mí dá. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ olùkọ́ ìṣẹ̀lẹ̀ yìí tó já sí pé kò lè ṣẹlẹ̀ lójú ayé. Àwọn mọ́ṣáláṣí yìí wọ́n rí pé wọ́n kọ fún màmá wọn. Màmá wọn wà ní kọ́ wà ń sè tó kó ìrún ti kó wá kílé ní ọgbà ládàánú. Ọlọ́run wá ṣe àwọn náà lẹ́nu jẹ́ pé láì tiẹ̀ tí ìdàgbà dárúgbó wọn gan àwọn ọmọ wọn ti rí pé ìgbésẹ̀ táwọn gbé fún màmá wọn. Wọ́n ní àwọn ìbá kò wẹ́ má bínú sá. Wọ́n ní ẹni tó sin òkú àbúrò ẹ̀ ló ń wò. Ó ń kó bọ́ sí máa ṣe fóònù náà fún ọmọ àbúrò mi. Àwọn tí wàá ṣe dáadáa fún ìyá wọn ọlọ́run wá ní káwọn ọmọ náà máa ṣe dáadáa ní ojú ẹ̀mí wọn. Láti orí ọjọ́ tẹ̀lé ti mọ̀ wọ́n ni wọ́n ti ṣòre fún náà ìṣòjú mi lọ́dẹ̀ ti ṣòre fèmí náà. Oríṣiríṣi àǹfààní láwa náà ti rí láàrin wọn lára wọn. Ọlọ́run rẹ̀ ní pa wọ́n báyìí. Tí wọ́n ṣe dàgbà tó àbí wọ́n ṣe tó lójú wa wọ́n sì lè lọ tọrọ lọ́dọ̀ ọlọ́run tí wọ́n ti rìn ọlọ́wà tẹ́wọ́ tẹ́wọ́ lọ́wọ́. Tí wọ́n ṣe rògbò tó àtúbọ̀tọ́ ni tó lè jù ọlọ́run tẹ́ka tùbọ̀tọ́ wọn báyìí. Àwọn ọmọ ọdún tó já tùbọ̀tọ́ wọn náà nìyí alẹ̀ tí ń rí wọn báyìí ló bá ti ń dún ọlọ́run ní báwa níjẹ́ nínú àwọn bàbá wa abiola ọjọ́ ìdè pọ́sí àwọn náà sọ̀rọ̀ tó pọ̀ wọ́n ní lórúkọ bàbá wa àti iṣẹ́ ibi tí wọ́n ṣe wọ́n ní lórúkọ iléeṣẹ́ ìtàwọn náà wọ́n láwọn náà sọpọ́ọ̀tì foundation pẹ̀lú 500,000 naira. Àdúpẹ́ lọ́wọ́
wa tewe ni mere ni agbaye to si kiji mo ni samad ati zainab atawo egbe atawo akuru e ale ku agbarika ma mo ko ma ba se gbogbo mo da olohun ti o se ni ola agbarika ti olohun yo wo ni ti baba yi amin ala ori ire ti olohun yo wo ni ti baba yi ninu orire wa na ni ninu awon omo yi na ni won gba best student ni gbogbo America yo ba kun gbogbo se dajun pe ori ire kan na lo se baba wa ara jo se ni ninu awon omo na gba best student ni bi o wo Allah se mi no to me fun awon no to me solo I'm going to go to the house. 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 I'm going to go to the
Oya, ¿qué pasa?
mama o mo mo da ojo ti won ti je gomina ejo asan ni gbogbo on latodun 1999 ta lo to wa to jagaba jagaba ni kan lo to re liberty lojo oni tori po jaje seku gbogbo lo ti jaje tan won ti je won mo ninu oyun ki wa ni won tun wa ki eni won lo gbe ni to taja to tinu bu wa gan rota won pa omo yoruba e mo sabo si ma eja dibo wa fun jagaba asiko ti to jagaba lo le se Down. Okay. You down. Sit down.
Everybody, you say.